rèé o. Ètò tó kọ́ ni lọ́gbọ́n tó fi ní lọ́kàn balẹ̀. Ó ní ní ìmọ̀ràn ìyè láti táyé wa ṣe ni. Ọ̀rọ̀ ìṣítí ìbánirẹ́pọ̀ àtúnṣe gbogbo wa. Bàbá wa túmọ̀ látẹnu bàbá Sẹ̀líkà. Sẹ̀líkà Voice of Salvation náà rèé o. Sẹ̀líkà Voice of Salvation náà rèé o. I am so confident and I'm so happy. Oh, I'm so happy and I have confidence in my God. Oh, I'm so happy. That's why I can walk boldly, I can talk boldly because I have a great God. Oh, Almighty God. Oh my, look at me. I love my God and I love my Creator. I love my being because He created me in His own image. That's why I will always praise Him and give thanks to Him every day. My listeners, why are you crying? Why are you crying? Why do you want to depress yourself? Let me pray for you before I start the sermon. I pray in the name of Jesus, your waking up this morning will be a blessing for you, will be an everlasting blessing for you. And whatever your heart desires shall be granted to you. In the mighty name of Jesus, I pray. Amen. Ẹ̀rí pé tí mo ń ṣe bó ṣe wù mí, tí mo ń ṣe bó ṣe wù mí, inú mi ń dùn ní nítorí pé mo ní bàbá tó gbójúlé, agbára rẹ̀ ó tó gbà mí, àṣẹ tí ìyà bá tilẹ̀ ń jẹ mí, ó níbi tó ń mú mi lọ ni. Nítorí náà, jẹ́ olùjọ́sìn, òtítọ́ àti olódodo, jẹ́ kí n gbàdúrà fún ọ. Ní orúkọ Jésù ni mo gbàdúrà fún ọ ní òwúrọ̀ yìí wípé ire gbogbo yóò wá ọ rí, àánú Ọlọ́run yóò wá ọ rí, ayọ̀ yóò wá ọ rí. Ire ni tìẹ o, ayọ̀ ni tìẹ lónìí o, ìbùkún ni tìẹ lónìí o, ààbò ni tìẹ lónìí o. Ò ní sọkún, ò ní pòǹréré ẹkún, ayọ̀ ìgbàlà yóò máa bá ọ gbé. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Kí ló dé tó rẹ́rìn ayọ̀ lónìí? Kí ni ó pa mí lẹ́rìn? Ní ọ̀sẹ̀ tó kọjá mo bá yín sọ̀rọ̀ tán, ní àná mo bá yín sọ̀rọ̀ tán, àná alánà yìí ni mo bá yín sọ. Ẹ mọ̀ pé mo ti ń bá yín sọ àwọn ọ̀rọ̀ kan bọ̀ láti oyè ọ̀sẹ̀ tó pọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ àná yìí tún mú mi lọ́kùnkúndùn. Mo tún wá fẹ́ tẹ̀síwájú nínú ìtàn ẹni yẹn sí. Wo, a lè pa ògo mọ́yàn lára tí kò bá ní Ọlọ́run. A lè bà ògo ènìyàn jẹ́ tí ènìyàn kò bá ní Ọlọ́run. Tí ènìyàn kò bá ní ọkàn ìsìn dópin, a lè mú kí ènìyàn kó ṣubú ẹ̀mí, kó ṣubú ara. Ayé ò mọ̀ fẹ́ni fọ́rọ̀ àforí ẹni. Jẹ́ kí n sọ fún ẹ, kò sẹ́ni tó fẹ́ fọ́rọ̀. Ìwọ ló rò wípé wọ́n fẹ́ fọ́rọ̀. Ohun kan ni mo fẹ́ kó mú dání, mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Má ṣu ti ẹ mọ́ fún àwọn ọ̀tá kí wọ́n má rí ti ẹ mú dání. Ẹlẹ́ẹ̀kejì, gbọ́n bí ejò, níwà tútù bí àdàbà. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni wípé fi ọgbọ́n ṣe ohun gbogbo tí Ọlọ́run bá fún ọ nípa láti ṣe, kí o sì fi ọ̀rọ̀ rẹ lé Ọlọ́run lọ́wọ́. Ó bá tán. Ní ìgbà yìí ni ire ayọ̀ rẹ yóò wá tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹni pàtàkì tí mo gbé wá lónìí, Joseph ni. A fẹ́ pa, ṣùgbọ́n Ọlọ́run gbà. Nígbà tí Ọlọ́run gbà tán, wọ́n tà á lọ sí oko ẹrú. Ó lọ sí oko ẹrú, ṣùgbọ́n láti ibẹ̀ ńkọ́, ibẹ̀ ló ti di ológo àti ẹlẹ́wà. A ti rò pé a ti bayé rẹ jẹ́, a ti rò pé ò tètè lọ́kọ, a ti rò pé ò tètè lọ́mọ, a ti rò pé ò tètè níṣẹ́, a ti rò pé ò tètè níwèé ìgbélú. Ọlọ́run fi ẹ́ pamọ́ fún sáà kan ni. Ọlọ́run á máa fi ènìyàn pamọ́ sí sáà. Tó bá fi ènìyàn pamọ́ sí fún sáà kan láti jẹ́ kí ògo rẹ̀ kó búyọ. Ògo rẹ̀ ṣetán láti búyọ. Ẹ jẹ́ ká ka ìtàn ẹni pàtàkì yìí nínú ìwé Genesis orí 39 ẹsẹ̀ 17 títí di ẹsẹ̀ 23. Kí ló ti wí?
òun náà sì dára ní ojú Fáráò òun náà dára lójú àti Fáráò. ní ojú gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. ọmọ ọ̀dọ̀ rẹ̀. Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé ó wí pé a ha lè rí ẹnìkan bí irú èyí ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ ní inú rẹ̀. oh my God. Fáráò sì wí fún Jósẹ́fù pé níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn ọ́ kò sì sí ẹni tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bí ìwọ ni yóò ṣe olórí ilẹ̀ mi ilé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀. tó bá jẹ́ wípé Jósẹ́fù ti tara rẹ̀ ó ti lọ mu gbóyó ó ti lọ mọtí yó ó ti lọ ṣe ìṣekúṣe òun náà ti darapọ̀ mọ́ àwọn tí ń bàlú jẹ́ tí ń dà lóru. ọ̀pọ̀ àwọn tẹ́ rí títì yẹn tó jẹ́ wípé wọ́n mú gbó kiri wọ́n ṣe ọ̀ráìsà ọmọ ológo ni wọ́n ṣùgbọ́n nítorí pé ìṣẹ̀lẹ̀ kékeré tó ṣẹlẹ̀ sí wọn tí wọ́n ti ṣubú ó mú wọn di ẹni tí ń rin àrìnká ògo wọn wá parẹ́ mọ́ wọn lára. má jẹ́ kó ògo rẹ̀ parẹ́ mọ́ lára. Joseph ò fàyè gbà kí ògo tiẹ̀ parẹ́ mọ́ lára. ó dúró ṣinṣin nínú ìjọsìn fún Ọlọ́run. yes. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ni a ó máa ṣe àkóso àwọn ènìyàn mi ìtẹ́ni mi ó fi tóbi jù ọ́ lọ. máa gbọ́ Fáráò sì nílẹ̀ Fáráò sì wí fún wọ́n Jósẹ́fù tó wà l'Amẹ́ríkà tó wà ní London tó wà níbi gbogbo ó jọba níbẹ̀ ó di alágbára níbẹ̀ ó dé èèyàn pàtàkì gbogbo tó ń gbéṣe ní orílẹ̀-èdè tó wà yóò máa gbéṣe ní rere. tẹ́tí kò gbọ́ jọ́sìn fún Ọlọ́run. Fáráò sì wí fún Jósẹ́fù pé wò ó èmi ó fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀. ó bọ́ òrùka ọwọ́ rẹ̀. kúrò ó sì fi bọ Jósẹ́fù ní ọwọ́. ó sì wọ̀ ọ́ ní aṣọ ọ̀gbọ̀ dáradára ó sì fi ẹ̀wọ̀n wúrà sí i ní ọrùn ó sì mú gun kẹ̀kẹ́ kejì tí ó ní wọ́n sì ń ké níwájú rẹ̀ pé kábíyèsí ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. nílé àjòjì wọ́n tàkò ní ilé bàbá rẹ̀ kó má bàa lè dé ipò rẹ̀ ṣùgbọ́n nígbà tó tún dé ilé àjòjì ògo rẹ̀ búyọ nítorí pé kéne olùjọ́sìn ní Jósẹ́fù ó fi àníyàn rẹ̀ nìkan ṣoṣo lé Ọlọ́run ọba lọ́wọ́. This message is very important to you youths. You must stick to it. Youths, you will have depression. You may have depression. You may have disappointment. You may not be able to reach your vision. But if you focus on God, you put all your trust in God, and you believe that one day will be one day, God will definitely, because a promise of God, what comes out of God will never go unfulfilled. This is the message. Whatever comes out of the mind of the mouth of God will never go unfulfilled. Therefore, you must create time for God and serve God with all your heart. Don't be like those vagabonds, the thugs, those people who allow depression, disappointment to derail them from their glory. Many of them have glory. Many of them have visions, but because of just single disappointment or depression or failure, they ruin their life. Don't ruin your life by smoking Indian hemp or by putting yourself into drugs. No, don't do that. God will solve that problem for you, and He will even make you, your vision to be known all over the world. That's why I put a personality. You know, I talked about him yesterday, and I want you to see the end of this program, the message. That's why I repeat the message to you today. And it is taken from Genesis chapter 41, verse 37 to 43. That personality is called Joseph. He never be depressed, and he will never be disappointed. He believed that the failure is not the end of one's life. The downfall of a man is not the end of his life. Immediately you believe the downfall of a man is the end of your life, then depression will come and you become a vagabond. Youth, take note of this. You may be failed
You may be sent out of school. You may do this. You may be disappointed by everybody, but don't disappoint yourself. Read for me, my dear daughter. And the things was good in the eyes of Pharaoh, and in the eyes of all his servants. And Pharaoh said unto his servants, Can we find such a one as this is, a man whom is the Spirit of God is? And Pharaoh said unto Joseph, For as much as God has shewed thee all this, there is none so discreet and wise as thou art. Thou shalt be over all my house, and according unto thy word shall all my people be ruled. Only in the throne will I be greater than thou. And Pharaoh said unto Joseph, See, I have set thee over all the land of Egypt. The country you are going to rule. You are going to rule there. You are going to be like a king. Yes. And Pharaoh took off his ring from his hand and put it upon Joseph's hand, and arrayed him in vesture of fine linen, and put a gold chain about his neck. And he made him to ride in the second chariot which he had. And they cried before him, Bow the knee, and he made him ruler over all the land of Egypt. Oh my God. Youth, what are you doing? Do you allow depression to overcome you? Do you want depression? Do you want disappointment to overcome you? Do you want failure to remove you from your glory? Never. Say never now. Say never now. Say never now. Don't allow depression to overcome you. This is today's message. Lord Father, I thank you for giving us the opportunity to get this message across to these people. I pray that you minister unto them and let them be your child. And I know when they come back to you and they become your child, you will bless them and you will lift them above all their enemies. I pray for you as you are listening to this program that your glory will shine and you will rule the world. In the mighty name of Jesus, I pray. Amen. Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù wípé kí Olúwa kó gbé agbára rẹ̀ wọ̀ ẹ́, kó fi ìmọ̀ rẹ̀ fún ọ, kó fi òye rẹ̀ fún ọ, kó gbé ẹ borí ìṣòro àti agbára òkùnkùn, kí ògo rẹ kó lè di mímọ̀ fún ayé bíi ti Jósẹ́fù. Mo wá gbàdúrà fún ọ wípé ó dé àyè rẹ, ó dé ipò rẹ, ó dé ibi ògo rẹ, ẹwà Ọlọ́run yóò sì búyọ nínú ayé rẹ, gbogbo ayé yóò sì máa pè ọ́ ní kábíyèsí ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. This message is from Selika Church of Christ, Kilometer 7 ní Ifẹ̀ Ìbàdàn Road. If you have any prayer request, send it to 09084 944597. Emmanuel Adetunji Adeonigbagbe is my name. I love you so much and I will continue to love you. Good morning. Látẹnu bàbá Selika.